dákun. ẹbí ọmọ kí ọmọ dúró látàárọ̀ kan jàre kí wàá ló lè tó bá wọn. Má bínú. kí ló ń ṣe tó wá dọ́dọ̀ rẹ̀ dúró. Má bínú ẹni tí ń dá lónìí lórí nǹkan tó náà fẹ́ bá mi sọ nọ́mbẹ̀. bàbá àbí. nọ́mbẹ̀ kò sí nǹkan kan. tó bá gbé ní nọ́mbẹ̀ ni kò sí wàhálà. ẹ wo bàbá ó ti ọ̀rọ̀ ọkùnrin tí ó ti sú mi o nǹkan tí mo máa ń bá yín sọ fún un ó ní kéèyàn fọkùnrin kó má lè ṣe dogging style. Èwo ní ń dọ́gì. kò lè fún mi látẹ̀yìn. ayé mi tèmi bá mi. kọ́ máa já látẹ̀yìn ajá. kí ajá bò wà ní kí wọ́n máa fi sí látẹ̀yìn kí gbogbo ọmọ wọnú ara wọn. Tìbí ló ń sọ orí èyí tí mo bá wá ní. Àrùn tí ń ṣe abóyadé gbogbo ọlọ́yà ní í ṣe. Ìtẹ́lẹ̀ náà bá wá nù ìwọ náà tiẹ̀ ń bẹ̀. Ìṣákì. Àǹtí nǹkan tó ń ṣe mí ló ń ṣe yín bẹ́ẹ̀ ṣe ń wò mí irú àrùn tó ń ṣe yín ló ń ṣe mí èmi náà róbìnrin tó mèrè ṣe gbogbo àwọn obìnrin tí mo ń bá tó bá ti wọlé tì mí tí mo yọ bàbá balinko mi tì wọ́n ẹ̀ẹ̀kan péré náà máa ń jẹ wọ́n máa sá lọ ni. ó wéwọ́. bàbá wọ́n ní bàbá balinko tirẹ̀ ogun jù. bàbá sẹ́yìn náà wá ṣé bẹ́ẹ̀ pé sójú oore ni. ó dúró re o ó dà pé ẹni tó ń wáyà ó pàdé ẹni tó ń wọkọ̀. bẹ́ẹ̀ ni. búrò ni gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. bẹ́ẹ̀ ṣé yàyí lẹ́ ti wá mọ̀nàra yín tẹ́mọ̀ bàbá oògùn tẹ́ ẹ ṣe fún wa ti ṣiṣẹ́ ìyẹn kàn fún wa láyè oògùn ti ṣiṣẹ́. ẹ dákun tẹ́ ẹ bá ṣe tẹ́ ẹ bá mówó owó òbí mi wá sí. yéè màámi tí n bá kọlù ọ yéè kọ́kọ́ tiẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ ń wò náà. ní o fẹ́ tó lè ṣe dọ́gìn jàre tó kú orin ṣé oṣù òpòkun wọ́. Ọlọ́run ajé ń gbọ́ o sì lè ṣe dọ́gìn. kò disappoint mi rí. yóò ṣe wá sáré ó wà mí. ṣé kí n fi hàn ní. lóòótọ́ ni o.